dialo gbin ti ojo tolohun oba e ma fo layo mi ti temi na ade dada o ba ku I o je ran to je ni lo ko sa da olohun ko sa da tolohun oba da to ba gbe won ki gbagbe eru e ni o se ni gbagbe mi Obo Olorun to se tin fun yin ninu ore O se n bo wa se temi na lai ni pe O se n bo wa se O se n bo wa se temi na lai ni pe Eru ni baba o ona re lo jire Eru ni baba Aruna ne baba ona elo jiriri maluti oniru maluti oniru maluti oniru oluwa bale sisi olorin agbaye komanda oju lo pe si Da gbe mi re sori bomba bobo to ba to le mi fe ka mo riri egan lo fi je pe temi e da ba to wo re bo e da o ni je te wo gba ni waju olorun mi e da gbe mi re sori bomba bobo to ba to le mi fe ka mo riri egan lo fi je pe temi e da ba to wo re bo e da o ni je te wo gba ni waju olorun mi e da jagiri jagale mo kemi tete bo eni pe ko se mi re pe eni o la o to ba se be to para re yo wa na lo mi e da ke mi re sa ri po da bo bo komando to ba to le mi fe ka mo ri mo su wa ro yi a le a da mi e da ba to wa ro ba da lo e da o ni je sa wa ta wa jo lo komando e da ki lo un te gbe mi te fe o lo kan pe Eda ki lo n te gbe mi ta fe o lo kan pe o emi eda egbe yin le n fe ko tete bo se nitori ipo aye lasan eyi te jo n du yi le fi n fi ku lepa emi ara yin e ba se pele le fi n fi ku lepa emi ara yin e ba se pele o ojise olorun muhammadu sọ ninu ọrọ e pe emi ba gbe mi kan soso apejuwe rẹ bi ẹni gba gbogbo aye lori yio si ri ti ago ẹ má jẹ ká torí ayé bọ́hún jẹ́ jọ̀wọ́ pàtàkì lọ́dọ̀ wa láwo kọjá tí ẹ rò yẹn ẹni bá wá gbẹ̀mí ara rẹ yóò kí kọ́ lọ́hùn mi. ẹ jẹ́ kí ẹbí rẹ sọ́ni pò ó dà bò bò tó bá bá tó lẹ́ni fẹ́ ká mọ rírì ẹ̀ bọ́ lọ́ fi jẹ́ pé tẹ̀mí ẹ̀ dá bá tọwọ́ rẹ̀ bọ́ àtọ́ra mi nínú ẹ̀dá òní jẹ́ sẹ́ wọ́n ká níwájú lọ́hùn mi. níbi tí àlàyé délé nìnira ti pọ̀ gan ó pọ̀ o ó pọ̀ ó pọ̀ o níbi tí àlàyé dé lónìí ìnira ti pọ̀ gan gbéyàn bá wá ro púpọ̀ tí ọ̀rọ̀ kan rẹ gbé àní gbéyàn bá ro púpọ̀ tí ọ̀rọ̀ kan rẹ gbé yóò pa ẹ̀mí ẹ̀ lára torí bí ọ̀nà pọ̀ jù ọ̀rọ̀ ẹ̀mí ló máa ń mú pọ̀ lára sọ́ra fún yẹn jọ̀wọ́ ṣé kí ni kan tí wọ́n lé tó bá yẹn ló fa ronú. Lọ́jọ́ kan wá lè bá àwọn
Commander,